Ẹ káàbọ̀ sí Anike Versatile TV, ilé ìròyìn àti ìtàn tó dájú, ibi tí a tún ti máa ń gbádùn àwòrán àti eré, ilé ìròyìn ìdárayá tí kò ní tàn yín jẹ. Pé aláyọ̀ àìlè, adúpẹ́ pé ọjọ́ èmi ìṣòro wa, adúpẹ́ pé wọn ò rí ẹnì kankan mọ́lẹ̀ nínú wa, adúpẹ́ pé wọn ò gbé ẹnì kankan dìgbàdìgbà lọ sókè títò wa, adúpẹ́ pé gbogbo àwa tí a péjú pésẹ̀ síbí báyìí lẹ́nìí ìdùnnú àtayọ̀ la fi wà ń bí ìdùnnú àtayọ̀ la fi wà. Ẹni tí a wá ń torí ẹ̀ ṣe náà ní agbára Ọlọ́run tó bá di ọjọ́ ìpínlẹ̀ omi ò ní pọ̀ jù. Oh my God, ẹ̀jẹ̀ ò ní pọ̀ jù. Omi ògbó ẹ̀jẹ̀ òtó kò ní jẹ́ tiẹ̀ láti lọ. Tó bá ti ń fún ọ̀tún kúnlẹ̀ ó máa fi kò sí ìwé ni. A máa gbóhùn yá, a máa gbọ́ tọmọ, a máa gbóhùn yá, a máa gbọ́ tọmọ. Ní ọlá tó tún wá rẹ wájú nínú ìpínlẹ̀ wọn kò ní lọ sẹ́yìn. Gbogbo ẹni tí nǹkan rẹ báyìí ń mú lóògùn Ọlọ́run bá Olúwa ṣe fún ọ. Olúwa ṣe fún ọ nínú. Ọmọ bíbí ń mú èmi, ó wọ́n bì ní Olúwa ṣe fún mi. Ìgbéyàwó ń mú mi, ó wọ́n bì Olúwa ṣe fún mi. Ṣe fún mi bàbá. Gbọ́ aláṣẹ láyé, aláṣẹ Ọlọ́run, Jésù Kristi, Olúwa wa. Àmín. Lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. All I know is that I can't wait to hear of your arrival. My baby, my name is asking for the spread and I think the most yeah. My name is yes. Hello, it's your auntie Paula. I can't wait to meet you because I know you're going to be boring. My name is Auntie Maggie. I'm your mom's friend and I can't wait to meet you. I guess you're going to be a sweet little boy. Baby, how are you? What's your favorite auntie? Annie. It's Auntie Annie. Auntie is just famous. Your mom is a girl. Street credibility together. Check my fans for life. No be lies. Yeah, no be lies.